dari kini oruko yin gangan o se se gan mo dupe lowo yin oruko ti temi ni pastor lawon loju mo de ma nla opo lopo awon yen loju awon opo lopo eniyan mi ti wa se tan se won o loju awon elomi elomi ma gan pasa lowo elomi won fun jero fresh ko simo igbe mi pe mi ni pastor lawon loju ni mo de ma nla awon eniyan loju loju dari kini idi ti e fi gbe isoji ni alagbara nla yi kale e se gan sa kai isoji alagbara yi ki se fun mo mo gbe kale ito ni oluwa ni lati ori oke wa be ni se o to ni isoji yi ma wa ri gan gan o ti to ni o ti won e ti pe o e ti mo gbori ero mo mo ran yi boya mi ni ka fe mo ni ori e fe mo ni o ini ka ba kiri ka kiri lesa ni pada e ti mo gba won jinku ti mo se si goro ara kan mo eleisa o ni ma de niyan ma de niyan ma de niyan ma de niyan ni wo yo la ma de niyan ma de niyan ma de kan ni mo sa bo ni bo gangan ni isoji ti fe wa yi o ti e mo rara ko se niyan ti o mo bi isoji ni ti pada e ba ti so pe e ti bo nle ni ipada ni iwo ro du gangan o ni make jokes to si fun eni lati gbe rasa e lati bere e le lo si cement ni boku soro e ma cross the left hand side isa e ma ri cement ni be cement ye gangan gangan ni pada ti ma waye inu cement ye le ma wo sa daddy e fun wa ni adura kawe le ba mo ba si be se to to in kan meji le ma mo lo sa o igba bo yin ati adalam jesus o ko so yen gangan la pe ni the night of slaughter asadi asapa the night of slaughter e bua bua bai to ba le sha mi to waye o